lọ mo ṣe mo ní ṣọ́ọ̀bù bàbà mo jẹ pẹ́ńtà mo tún ṣe táyìlà mo mi ìrówó náà mi tí màá ní mo ṣe wáyé gan ìyá ń jẹ mí nǹkan ti pọ̀ jù ìnira ti pọ̀ jù tó bá yá sí a padà máa jẹra wa ní o orí àárín kan jẹ mọ́ tí ebi bá ti pọ̀ jù àjọmọ̀ kéré wọn lọ́kọ̀ọ́ jẹ́ wa lẹ́sẹ̀ ni agbára ìjọba kò ní ká mọ́ let's renovate Nigeria now. Nigeria is bleeding. See, I'm hungry. It's the only food I can buy. Government, you are a fool. Hear our voice. Òṣìṣẹ́ lọ́la o, gbogbo wa là ń protest lọ́la o. Òṣìṣẹ́ lọ́la o, ẹgbẹ́ ìyá àtàwọn bàbá rẹ̀. Òṣìṣẹ́ lọ́la o, òṣìṣẹ́ lọ́la o. No, Ìbàdàn. Àgbàdo tẹ̀lé 50 naira, táwọn náà 50 naira, àti ìtàlẹ̀ ẹ̀kọ́ 300 ó lè Tinubu, ó lè ní o, àgbàdo 300. Nigeria, Jaga, everything. Hold on.